níbikíbi tí MC Musiliu bá wà, MC Musiliu níbikíbi tó bá wà, amúmirí Olúwa fìran kan hàn mí, amúmirí wípé wọ́n ká arákùnrin mọ́lé láìpẹ́. Ẹ gbàdúrà fún Wizkid kí ẹni tó súnmọ́ mẹ́nìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ ọrùn, kí ẹni tó súnmọ́ mẹ́nìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ ọrùn kó má gba ẹ̀mí lẹ́nu mẹ́nìyàn. Prophet Jeremiah Segun mà ti sọ ìran kan tó lágbára o, ìran kan tó níṣe pẹ̀lú MC Oluomo àti Wizkid olórin. Ẹ wo ìran yìí bẹ́ẹ̀ bá gbọ́ ẹ̀yin gan ẹ̀ ṣe há nítorí pé ohun tó la ẹ̀mí lọ ni o. Bẹ́ẹ̀ ni Prophet Jeremiah Segun ló mà ti kìlọ̀ fún MC Oluomo o wípé kó ṣọ́ra gidi gan o, kó ṣọ́ra gidi gan. Ṣé mọ̀ pé MC Oluomo ó ṣẹ̀ṣẹ̀ ṣe ọjọ́ ìbí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni tí àwọn àfáà kan sì wá síbẹ̀ tí wọ́n gbàdúrà fún. Àwọn àfáà yẹn gan kìlọ̀ fún pé kó ṣọ́ra o, kó ṣọ́ra fún àwọn tí wọ́n ń gbé chain onírin sọ́rùn tó jẹ́ pé tọ́n bá ti rí nǹkan jẹ lọ́wọ́ wọn nìkan ni wọ́n ń wá. Prophet Jeremiah wá sọ àwọn nǹkan kan nípa irú àwọn èèyàn tó fẹ́ ṣe MC Oluomo ní jàǹbá àti pé kí ló lè fà á tí wọ́n fi lè fẹ́ ṣe MC Oluomo ní jàǹbá. Àwọn wo ló fẹ́ ṣe ń jàǹbá nítorí kíni pẹ̀lú gbogbo rere tó ń ṣe fáwọn èèyàn lọ́tún lósì, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan gbàgbọ́ pé àwọn celebrity obìnrin nìkan ló máa ń sábà fún lówó jù. Ẹ gbọ́ báwo ló ṣe jẹ́? Ṣé ìran wòlíì Jeremiah máa fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ wàhálà NURTW tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tó fẹ́ sọ MC Oluomo di next president ti NURTW? Ṣùgbọ́n tí ẹnikẹ́ni ò tí ì lè sọ pàtó ìgbà tí MC máa jẹ́ president nítorí kóòtù gan ti ní kí ẹni tó wà ń bẹ̀ tó jẹ́ president lọ́wọ́lọ́wọ́ báyìí kó tún lọ ṣe second term. Ìgbà wo gangan ni Oluomo gan máa wá jẹ́ president? Àmọ́ èyí tó ṣe pàtàkì ni pé ńbo ni ọ̀tá fẹ́ gbà wọnú ayé MC Oluomo láti ṣe ní jàǹbá. Wòlíì yìí ríran sí Wizkid náà, Wizkid Balógun olórin takasúfè. Wòlíì Jeremiah ní kó má kọ etí ikún síran táwọn ń sọ yìí nítorí ó lágbára o, wípé gbogbo àwọn fáǹsì Wizkid kan yá máa gbàdúrà fún nítorí pé àwọn tó súnmọ́ Wizkid tán bá wọlé. Ẹ wò àfi kẹ́ ẹ gbọ́ fúnra yín, kẹ́ ẹ gbọ́ lẹ́nu wòlíì Jeremiah. Irú èèyàn wo gan ló fẹ́ ṣekú pa Wizkid tí ò bá ṣọ́ra? Àwọn wo ló fẹ́ dènà de Wizkid Balógun? Ìgbà kan ni ìròyìn tiẹ̀ gbé pé olórin kan ọmọ Amẹ́ríkà Soulja Boy náà ń pè olóhùn máa ṣe Wizkid ní jàǹbá. Ìròyìn yẹn wáyé ní nǹkan bí ọdún tó kọjá. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí wòlíì yìí ṣàlàyé ibi tí wọ́n ti fẹ́ gbà mú Wizkid o. Welcome to CrossBlogX TV. Remember to like, share and follow us. Ẹ já gbóhùn ká gbọ́ ìran tí wòlíì yìí sọ nípa MC Oluomo àti Wizkid. Olúwa fìran kan hàn mí, amúmirí wípé wọ́n ká arákùnrin mọ́lé láìpẹ́. Ègbé ni fẹ́ni tá àfihàn tó ń jíṣẹ́, tó ń bẹ̀rù ènìyàn, tó ń bẹ̀rù ayé. Ègbé sì wẹ́ni fẹ́ni tá àfihàn tí ò jíṣẹ́. Amúmirí pé wọ́n ká arákùnrin mọ́lé láìpẹ́, wọ́n sì ṣe olódì ẹ̀ léṣe. Wọ́n sì ṣe é léṣe. Ẹ gbàdúrà fún MC Musiliu kó wà ní ìkíyèsára, kó máa ṣọ́ra ṣe. Torí pé ìgbésẹ̀ kan máa dìde láìpẹ́, wọ́n máa ká a mọ́lé. Amúmirí pé wọ́n ká arákùnrin mọ́lé látẹnu Prophet Jeremiah sí Wizkid àti MC Oluomo. Wọ́n sì ṣe ọmọ ènìyàn léṣe. Kí MC Musiliu kó gbàdúrà kí wọ́n má gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ègbé ni fẹ́ni tá a fi rántí òjíṣẹ́ o. Ẹ̀kejì ẹ̀wẹ̀, Olúwa ti gbẹnu mi sọ láti ọdún tó kọjá yẹ 2023 nínú oṣù kẹwàá ọjọ́ kẹwàá lórí Wizkid Balógun, lórí ògbóǹtagìrì ni akọrin takasúfè ni Wizkid. Olúwa tún fi hàn mí, ó tún ní kí n sọ lẹ́lẹ́kejì. Tí arákùnrin tí ò bá gba wòlíì gbọ́, tí ò kí ń gbà sọ tẹ́lẹ̀ wòlíì gbọ́, ẹ bá mi sọ fún arákùnrin yìí kó gbà yìí gbọ́.
ohun tí ọlọ́run ò bá bá mi sọ mi ò kí ń sọ o. ìran rèé o látẹnu prophet Jeremiah sí Wizkid àti MC Oluomo. tí ìbá ń gba wòlíì gbọ́ ẹ sọ fún pé kó kọ déètì nílẹ̀ pé kó gba ilé ìgbọ́. olúwa ti gbẹnu mi sọ láti oṣù kẹwàá ọdún 2023 ọjọ́ kẹwàá oṣù kẹwàá ètò ṣe October. olúwa tún gbẹnu mi sọ lẹ́lẹ́kejì lọ́jọ́ ìní tí ń ṣe 17 àbí tí ń ṣe 18. ẹ gbàdúrà fún Wizkid kí ẹni tó súnmọ́ mi ènìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ ọrùn, kí ẹni tó súnmọ́ mi ènìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ ọrùn kó má gba ẹ̀mí lẹ́nu mi ènìyàn. amúmírí ẹni tó súnmọ́ Wizkid tọ́jọ́ ń wọlé tọ́jọ́ ń jáde tó máa padà gbàbọ̀dè fún Wizkid, ṣùgbọ́n kó má bàa ṣẹlẹ̀ ẹ sọ fún pé kó wà ní kíyèsára. ìran rèé o látẹnu prophet Jeremiah sí Wizkid àti MC Oluomo. mi kì í fi kún bẹ́ẹ̀ ni mi kì í yọ kúrò níbẹ̀. ohun tá a bá fi hàn mí gẹ́gẹ́ bí òjíṣẹ́ ọlọ́run, gẹ́gẹ́ bí aṣojú ọlọ́run lórílẹ̀ alààyè, ojú aṣojú ọlọ́run ni àwa kọ́ la níṣẹ́, bàbá mi ló níṣẹ́ tó fi iṣẹ́ rẹ̀ lé wa lọ́wọ́. ohun tó bá sì fi hàn ni màá sọ. ẹ sọ fún Wizkid kó ṣe kíni kó wà ní ìkíyèsára torí àwọn mi rí pé ẹni tọ́jọ́ wọlé tọ́jọ́ ń jáde ó máa gbàbọ̀dè fún mi nìyàn láìpẹ́. tó bá sì máa ṣẹlẹ̀ ó máa mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yìí. àlàáfíà ní fẹ́yìn ènìyàn, àlàáfíà ní fún yín, àlàáfíà ní fún yín sáà. kí lè ròyìn ẹ̀yin èèyàn wa lórí ìran yìí? ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.